yìí òun náà ni Ka'batul Wa'izin gbogbo oníwàásí láyé lénìí ibi dojúkọ wa nìyí a máa yọ nínú ọ̀rọ̀ bàbá wípé bàbá sọ báyìí. مشينا خطى كتبت علينا كتبت عليه خطى مشاها. Bàbá wọn kí àwọn ṣẹ́kù wa bàbá wa Bukhari. مشينا خطى كتبت علينا بالعافية والسلام. كتبت عليه خطى مشاها. Bí Ọlọ́run bá fún yàn lẹ́mi tó gùn tí ò wá ní àlàáfíà nínú. Kò sí àlàáfíà, kò sí ìfàyàbalẹ̀ nínú ẹ̀. Ayé fìtínà lónítọ̀ ń gbé. ومن كانت منيته بأرض فليس في أرض سواها. Wọ́n kú gbàlejò tí wọn ò retí nísìnyí. مشيناها خطى كتبت علينا Látọ̀lù bàbá Khalifa. كتبت عليه خطى Gbogbo tí ń jẹ́ bàbá wa oníwàásí àgbáyé. Bàbá wa ìmọ̀ máa gbà kí yín o. A kú ara fẹ́ra kù. A kú ara fẹ́ra kù. مشيناها خطى كتبت علينا وما كتبت عليه خطى مشاها. Ibi láti ké. Ibi ni wọ́n ti ṣàlàyé fún wa. Ibi ni wọ́n ti ṣàlàyé fún wa. مذ ما عرفت الله لم أرى غيره وكذا الغير عندنا ممنوع. Nínú ilé yìí. مذ عرفت الله Àwọn bàbá wa tí wọ́n tẹ̀bí. Àwọn bàbá wa tí wọ́n tẹ̀bí. Tí wọ́n kọ síbẹ̀. Wọ́n tí wọ́n kọ síbẹ̀. Èmi tí mo bí yín. Èmi tí mo bí yín. عرفت الله Nígbà tí mo ti lè mọ Ọlọ́run. Nígbà tí mo ti mọ Ọlọ́run. N rí nǹkan kan mo ti dá ọgbẹ́ mọ́ Ọlọ́run. N rí nǹkan mi mọ́ gbogbo nǹkan mo ti dàpọ̀ mọ́ Ọlọ́run. وكذا الغير عندنا ممنوع. Káwọ orí nǹkan mi. Káwọ orí nǹkan mi. Nínú ilé yìí. Nínú ilé yìí. Mamnu. وكذا الغير. Èèwọ̀ ni àwọn orí nǹkan mi má lẹ́yìn Ọlọ́run. Ẹni máa ń jẹun ẹ̀yà ẹ̀ wá kú wọ́n ṣe gbá nígbà tí Ọlọ́run kẹ́ bàbá tó ní ààyè ẹgbẹ́ wọn bẹ tí ń sàárù kátó lọ́hùn kẹ́. Ẹgbẹ́ bàbá ń bẹ tí ń sàárù kátó lọ́hùn kẹ́. Sẹ́sì jọ kí ó bá kan náà. Wọ́n jọ kí ó bá kan náà. Ẹ̀yin ẹ lọ ké ẹ máa fi tẹ̀lé kẹ́ ẹ máa fi ṣẹ́rú ẹ̀ ní rí ìlò. مذ عرفت الله لم أرى غيره. Kí bàbá yọ lọ́ọ̀kẹ́. Kí bàbá yọ lọ́ọ̀kẹ́. Kó bá ti jòyè wà nàró. Gbogbo fún wọn wà nàró. Láàárọ̀ wà mú wọn. Láàárọ̀ mú wọn. Nígbà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Kálukú náà tẹ́wọ́ sọ́lọ̀. Kálukú náà ló ń tẹ́wọ́ sọ́lọ̀. Àwọn ló fi lé lọ́wọ́ ni. Àwọn lọ́lọ́run fi lé lọ́wọ́ ni. وكذا الغير عندنا ممنوع. Ẹjọ́ ilé àwọn ẹni Ọlọ́run la wà. وكذا ẹni Ọlọ́run la wà. Ọba oníṣe ni. Ọba oníṣe lọ́lọ́run. وكذا الغير عندنا ممنوع. وكذا الغير عندنا
heart akramakallah níbi kéèyàn ló gbé nǹkan mi tí sọlọ́run wọ bí. kéèyàn ló gbé nǹkan mi tí kì í sọ Ọlọ́run wọ bí. mamnu heart kò lè ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀. kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. torí tí ó fi tẹ̀bí torí tó fi tẹ̀bí ilmu àti márífà ni. ìmọ̀ àti dọ́lọ́mọ ni ìmárífà tá a sábẹ̀ márífà ọlọ́run lèyìn ó kan lè mà. Ọlọ́run lè yóò mọ̀. méjèèjì ló pàdé níbí. méjèèjì ló pàdé àti mímọ̀ alifu bá a tá a sá àti dá ọlọ́mọ méjèèjì ló pàdé níbí. مذ عرفت الله لم أر غيره وكذلك غيره عندنا وكذلك غيره bàbá tí wọ́n sì tẹnu lé bàbá tí wọ́n tẹnu lé yìí ṣùgbọ́n náà máa ń kọ́ lórin. àwọn ni wọ́n máa ń kọ́ lórí. hajartu li khalqa tura fi hawa. هجرت الخلق ترا في هواك bàbá kí ló ń wá ká. bàbá kí ló ń wá ká. هجرت الخلق ترا في bàbá tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀. وأيتمت لعيال ولو قطعتني في الحب لما سكن الفؤاد إلى سواك هجرت الخلق ترا في هواك fi àwákà nínú ìfẹ́ tí mo ní sí wọ ọlọ́run. nínú ìfẹ́ tí mo ní sí rí Ọlọ́run. هجرت الخلق bàbá tí wọ́n níbí ni wọ́n kọ́. wọ́n pa gbogbo ẹ̀dá tì. wọ́n wá pa gbogbo ẹ̀dá tì. fi àwákà. هجرت الخلق ترا في هواك ìyálà. وأيتمت العيال لكي أراك bàbá àgbáyé wa dán mọ́lẹ̀ wọ́n wá máa tọ́ káàkiri. wọ́n máa wá tọ̀ kiri. inú oṣù kan lè má wọlé wá wọ́n dá ìyàwó àtọ́ mọ́lẹ̀. ike àrọ́ ọkà ṣèbọ́lọ̀ ní wá kájọ́ náà. ṣèbọ́lọ̀ ni wọ́n wá ká níjọ́ náà tí wọ́n dá ìyàwó tí wọ́n dọmọ tí wọ́n dẹbí tí wọ́n dára lẹ̀. ولو قطعتني في الحب àwọn akọni sọ́nà bàbá ń kiri láì. bàbá ń gé mi báyìí. o lè ní mi lára. ọ̀ lè ní mi lára. سكن الفؤاد إلى سواك gbàtọ́ ló fẹ́ má dánwò wá. ìgbà tó lọ fẹ́ má dánwò báwọn. alifuadu má sàkánà ìlà síwáka ẹ̀mí mi ò ní bẹ́ẹ̀ lómi ò dàfi wọ ọlọ́run. àfìrí Ọlọ́run lẹ́mí mi ó bá lọ. ọkàn mi ọkàn mi. torí pé mo wà bàbá tí wọ́n ní bí. bàbá tí wọ́n níbí. àwọn àánú àwọn tó ọdẹ màkàmà sùdúrù àhàrárì kùbúrù àsìrárì. níbi tí àṣírí ọlọ́run tó wà. níbi tá sí rí Ọlọ́run wà. igbá àyà tiwọn náà wà níbẹ̀. igbá àyà tiwọn ó wà nínú àwọn tí àṣírí Ọlọ́run bẹ́ẹ̀ níbi tí bẹ́ẹ̀. ọlọ́run kó àṣírí ara rẹ̀ sí. níbi tí Ọlọ́run kó àṣírí ara rẹ̀ pamọ́ sí. ولو قطعتني في الحب bí ṣe ń wọ̀ lónà mo gbọ́ lálẹ́ àná. bí àbá tí ń wọ̀lú náà ni wọ́n ń gbọ́ lálẹ́ àná. ẹjọ́ gbogbo wa tá a jẹ́ bóò nílé àwọn ẹni náà ṣe wá rí báyìí. bó ló ti rí báyìí. bóò ní kó tún rí. bóò ní kó tún bọ́ọ̀lù rí. ńlá ní àkàyà rẹ̀ báyìí tán. بنى الله للأخيار بيتا سماؤه هموم وأحزان وحيطانه ضر أدخلهم فيه وأدخلهم فيه وأغلق بابه وأغلق بابه وقال لهم مفتاح بابكم صبر
بنى الله للأخيار tata wáyé nígbà wáyé àwọn ẹni ẹ̀sà àwọn ẹni ẹ̀sà Ọlọ́run kọ́lé kan fún wọn. Ọlọ́run kọ́ odidi ilé kan fún wọn. Gíga ilé náà òmùọ́mù ìbànújẹ́ ni. Gíga ilé náà ìbànújẹ́ ni. وأحزان àwọn tí bàbá wọn wà sí àgbáyé fẹ́ jọ tí wọ́n sì rí wọn jọ ayé tí wọ́n lò tọ́lọ̀ ń bá tún rìbáṣẹ̀ wá á ní gbọ́dọ̀ mọ̀jà jọ wọn. a ní kọ́ lọ́ọ́ mọ̀jà jọ ní tójú wọn rí. ní tójú wọn rí bẹ́ẹ̀. bàbá kan bẹ lọ́kọ̀ wá bẹ̀rẹ̀ kò níye ẹnìkan wá ní bàbá wọn fẹ́ jọ ó wà mọ́ àgbàlá rẹ̀ oníṣòrí gúnbì síbì ọlọ́ fẹ́ jọ mí kò sí problem ọmọ 24 ni mo sì síbẹ̀. òkú àti mẹ́rin ló kú ọmọ tí mo sì sí àlàfo bí síbí. lágbàlá tó ń wò. àgbàlá tó ń wò yìí ọsì lọ́ọ́ fẹ́ jọ mí. ọsì fẹ́ jọ mí. ọsì fẹ́ jọ mí. ìwọ tó sì fẹ́ ra mọ́tò pẹ̀lú ẹrù gbogbo tó bá wà náà lọ́ọ́ rà ìbànújẹ́ ni ìdùnnú ni àfi tí wọn bá fẹ́ jọ ọ́ lókù èyí ní face challenge láyé. هموم وأحزان وحيطان láti bí ọgbà mélòó mo bá tèmi dìmú nígbà ń bá fà á fún àwọn ọmọ tó bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n fún wa ní gírímà wọn wọ́n mú kinní kan karama wọn àfi ká gba ara wọn kọjá kárí tójú wọn rí díẹ̀ báàbá ti rí adọ́mọ àlènú àjọ nù. بنى الله ọlọ́wọ́ àzánù. وأحزان nígbà tí kéyìí. ilé náà وحيطانه ضر ògiri léwu. ògiri ilé yẹn àṣà ìnira ni. àṣà ìnira ni. فأدخلهم فيه ọlọ́wọ́ á kó gbogbo àwọn ẹni ẹ̀sà ayé jọ. gbogbo àwọn ẹni ẹ̀sà ayé ayé ó wá tiẹ̀ mọ́nu léwu. Ọlọ́run bá kú ọbọ nulé òun wá tì yàn mọ́ bẹ́ẹ̀. بابه ó tilẹ̀kùn. ó tilẹ̀kùn kọ́kọ́rọ́ kò lẹ̀. ó mú kọ́kọ́rọ́ kúrò nílẹ̀. وقال لهم مفتاح بابكم الصبر ó lẹ́yìn tí ó bá jáde nínú yín. olùwàlẹ́ni tí ó bá jáde nínú yín kọ́kọ́rọ́ tí ì jáde. kọ́kọ́rọ́ tí ó fi jáde nínú ilé yìí olùkọ́ ní sùúrù. ó ní sùúrù. òyìnbó wà yìí. ọ̀ìjẹ́ wa yìí má sọ dídé ìbànújẹ́. Ọlọ́run má sọ nílé ìbànújẹ́. فأدخلهم فيه مشيناها bí a ti ké. arúgbó ìyá. ara ọmọ ya màṣáhá àbíkó lè dé. لو كانت mọ̀níyẹ̀tù. منيته بأرض ẹ̀ tí tẹ̀lé bá ń bẹ lórí ilẹ̀ kan. ẹni tí tán rẹ tí bá ń bẹ lórí ilẹ̀ فليس kan يموت في أرض سواها وليس يموت في أرض سواك ẹni a bá kọ títẹ̀ rẹ̀ máa ń ká náà tí mọ̀níyẹ̀tù bẹ̀ àrìdì. ó bẹ̀ àrìdì. ìkan ní òkú sí. bébì kan ní òkú sí. ليس يموت bẹ́ẹ̀ pákó ní kúmbà náà. في أرض سواك àdúgbò lórí ilẹ̀ tí wọ́n kọ́ pé bẹ́ẹ̀ ni kú ẹ̀ wá bí ò débẹ̀ kò ní kú. wá sí àgbáyé. nínú kéwúta ké lọ́dọ̀ رحمه الله تعالى عنه ó ní iná khalaqnal insana min nutfatin amshajin nabi. èyí tí ó bá dọmọ èyí tí ó bá dọmọ yẹpẹ ibi tá a kú sí ni wọ́n fi ro àtọ̀ méjèèjì. yẹpẹ ibi tá a bá kú sí ni wọ́n fi ro àtọ̀ méjèèjì. yẹpẹ bẹ wọn lọ mú wa. yẹpẹ bẹ́ẹ̀ ni wọ́n lọ mú wá. tó bá tàbí fún yàrá yóò máa sá lọ. yóò máa sá lọ tó bá ti débi yẹpẹ tí tó wọ́n bá bù ti débi yẹpẹ tí wọ́n bù ìbẹ̀lẹ̀ mi ló ti bọ̀. ibẹ̀ lẹ́mí rẹ̀ ti Allah. bọ́ bẹ́ẹ̀ lagi mọ́ lórí. bẹ́ẹ̀ lagi mọ́ lórí ibi tí yẹpẹ ń wà. ibi tí yẹpẹ ń wà tẹ́ ti bù ń jọ́ kínní àná àfi kó débẹ̀. àfi kó débẹ̀ kó tó kú síbẹ̀ ibi tí wọ́n ti bu tí wọ́n ibi tí wọ́n ti bù tiwọn ibi títà dé bá wọn. ní títà dé bá wọn sí ni àṣìwọ́jọ́ orí pin. àfọjú orí pin àfi pin. àfi kín bàbá náà ní ẹ ké fún abẹ́. bàbá náà ni wọ́n tún kéyẹn náà fún abẹ́ àfọjú orí pin mà àfi pin kàrámà bàbá àti alẹ́ máa gbálẹ̀ ọjà wọ́n sì máa dìde kí ọmọ àfọjú orí pin. àfọjú orí pin àfi pin owó èyí tí a bí káyọ̀ máa kọ́lé bóyá títà ní náà ní àkọ́bí lè mọ́ni àdúgbò náà ní bọ́lọ̀ ti kọ́ nìyẹn. Bọ́lọ̀ ti kọ́ nù. bẹ́ẹ̀ ni àfọjú orí pé kú lásìkò rẹ bá tó ni tó bá ilé ilé ìṣẹ́jú kan tí ajá mi ò bá lọ yóò yà nǹkan tá a tọrọ kú fún. kò sẹ́ni mọ́pa ni ẹni má pa ni ẹjọ́ fi dàn láàmú. ẹ jẹ́ ń fi fìtínà yín ìgbà láwa máa kọ́ ọlọ́run pé kí a bá wa pa nígbà yẹn. yà bá wa pa tí wọ́n ti di bá wa pa ikú wa ní níyì mọ́. Ikú ò ní níyì mọ́ ńgbà náà. báyìí kan kí lè sọkún fún. ẹ̀wọ̀ wàhálà tá a ṣe yìí.
ẹkún ọ̀lẹ́ tó wá ń sun. ayé ọmọ abáríkẹ́ ni. Ọlọ́run tún yín lẹ́nu wàhálà. Ọlọ́run tún yín lẹ́nu wàhálà kí ló bẹ́ kún. Ọlọ́run. bá a fi wọ́n lé àti bí a bá. bá a fi wọ́n lé bàbá wọn tó bí wọn. báwa kẹ́ wọn papọ̀. báwa kẹ́ wọn papọ̀. ìzúmọ́ ti sàlẹ̀. pẹ̀lú àkójọpọ̀ àwọn ẹni rẹ̀. wọlé ẹ̀jẹ̀ tó di àwọn gangan. wọlé ẹ̀jẹ̀ tó di àwọn gangan. ẹ̀jẹ̀ tó di wọn. ẹ̀jẹ̀ tó di wọn. Mo fẹ́ wọ́pọ̀ láyé mọ́. Mo fẹ́ wọ́pọ̀ láyé mọ́. Wọ́n lá kídímọ̀ bàbá. Wọ́n lá àfaragbolẹ̀ bàbá. Lẹ́yìn àfa wọn. Lẹ́yìn àfa wọn. Wọ́n lá kídímọ̀ bàbá wọn. Wọ́n lá kídímọ̀ bàbá wọn. Lẹ́yìn àfa àgbà. Lẹ́yìn àfa àgbà. Lẹ́yìn alájí àgbà. Lẹ́yìn alájí àgbà. Tó o bá ní kẹ́lẹ́ yìí ni. Tó o bá ní kẹ́ ilé ìní Ọlọ́run. Ọ̀ ní jẹ́ wọ́n gbàbẹ̀ kọjá ni. Ọ̀ ní jẹ́ kí wọ́n gbàbẹ̀ kọjá ni. Gbogbo àwa tá a kú. Gbogbo àwa tá a kú. Ọlọ́run má jẹ́ á wọ́kú mọ́. Ọlọ́run má jẹ́ á wọ́kú mọ́. Má jẹ́ á wọ́kú mọ́. Ọlọ́run má jẹ́ á wọ́kú mọ́. Àlùfáà Alẹ́kọ̀ọ́ ni àtàwọn ni gbogbo tẹ̀lé wọn náà èyí wà tẹ̀léra wọn. Tẹ́lẹ̀ kan ayé wọn dáwọ́ ló ha bẹ́ẹ̀ nàá. Ìyẹn ò nígbà ìṣẹ́ni Ọlọ́run mọ́. Ìyẹn ò pé àìsẹ́ni Ọlọ́run mọ́. Àbí ní Mùsùlùmí dì ẹ̀sà bí mo kárí máa àbùsọ̀rìtà o. Láì gbéra tókè ọ̀rọ̀ àti ilé sí. ليس بكل من أبصر حالا منكرا. Ibi náà ni. Sọfẹ́ ni tó rí tọ́kàn rẹ kọ̀ tí pé yé oṣù tó lọ oṣù tó rí tọ́kàn rẹ kọ̀. Tó rí tọ́kàn rẹ kọ̀. دهره ما حيرا. Ó wá ní tí òjì ó sùn. Ó rí tí òjì ó sùn. Jámì náà. Jamiu náà tún lọ. Ó náà tún lọ. ليس بالمنكر ما أبصرته كل من عاش يرى ما لم يرى. Àwọn èdè ní wá sí àgbáyé. ليس بالمنكر ما أبصرته. Mo bá ń rí bàbá. Fún tá à ń rí i. Ọmọ oníwàásí. Bàbá oníwàásí. Lẹ́sẹ̀ bí ni mò ń kárì máa. ليس بالمنكر Kì í ṣe bọ́lọ̀ ń kọ̀ wá o. ما Kì í ṣe bọ́lọ̀ ń kọ̀ wá. Má àbùsọ̀rìtà lẹ́sẹ̀ bí ni mò ń kárì. Kullu man aṣa. كل من عاش